Lord, in the mighty name of Jesus. We have been the program, Father, continue to take control. Amen. You have taken control before our arrival. We want you, Lord, to continue taking control and let us be able to glorify this apostolic church and bring us in the mighty name of Jesus. Amen. Your servant tells you, we will use, continue to use you. We pray that God will empower you and use you mightily for this program in the mighty name of Jesus. Amen. At the end of everything, the name of God shall be glorified. The precious name of God Christ our Lord. Please, let's appreciate it by clapping our hands. One thousand, what has already been under the church now? Jesus go away you. What are 25,000 in one day? When you issue a car, Medu, I tell you, Medu, you were there only. You were a car only from the Bible. Why are we ready? We are born, are we ready? Our dear men of God, they've been doing so wonderful. And the Basimodi, when we require anointing, you know, you're young men. Please join me as I welcome, as I introduce our dear pastor. He is Salako. A round of applause, please. Pastor Salako. Just welcome him. Thank you. Pastor Ojo retired. Hallelujah. Our father of the day. Hey. About you, me. Pastor K.A.A. Salako, please, let's be clapping her hands, please. He has traveled. The big party. Oh, I'm good. Timothy, I think I'm going to pay. Hey, Chief Launcher. Chief Launcher, thank you. Please, do me a favor because of those that couldn't hear my language. Please, while I'm calling my guests, please, do me a favor by jamming in your hands together. That's all they can do for me. No, they go learning. I'm going to do that. Please, jam your hands together as I welcome the chief lecturer today, presiding elder Osobu. Oh, hallelujah. I like your complexion. No, I can see God is wonderful. Oh no, sir, then you can laugh around you. If I told you, I see me, everybody, I want to be my only. Welcome, sir. I don't know if I can manage all these things together with this place. I don't know if it's marketed, because this place can now occupy all our guests, please. Thinking, but that is you. Digging is okay. I live here, so I'm it. Dr. Adesino. Dr. Adesino, please come on, sir. Engineer, Mr. Kaanu Re Soro.
me 1,000. Nikki, you know? And you know? This is our knowledge. So you say, I want your damn. Send me 1,000, darling. Nikki, you know? Keep that down. My head, you're going to you. One more time, I want. Biggie is not a angel. Chief Lodger. Shall I be here, sir? Okay, check in. That's how we get this room. More trust in you. Babo, Biggie, Babo, and then you back what you feel. And you got him on point your love on point on you. Go for that, yes, everybody. What's on that for Catholic? You're going to come to school. That's a good hour. Ebi a fẹ bọ o. Ẹ jọ ẹ bá mi náwó pọ̀ sí dékè ẹyẹ kan wà lórí ìpọ̀lẹ́sà ẹ má bẹ̀rẹ̀ wáyé sílẹ̀ ẹ bá mi náwó sí dékè. Wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n ní wọlé mọ́ àti ń gbọ́ àìgbọ́ wọn kò ní jẹ́ tiwọn. Mi ta ti gbọ́ àwọn olórin ẹ̀mí tó ga tó ga tó ga tó ga láti sẹ́yìn lọ́wọ́ rẹ̀ máa fọ̀ níbẹ̀.
the engineer. Shut the Beleza. Hey, the close ground. I don't need that money. And then you go on and do whatever it is. Just before I call on my sister, and then the Sunday I'm going to sort out my baby project is going to tell me one for my new one of advice, so one of encouragement. My baby, she's moving towards Naruto. She's going to tell me. I want one more video to put a video here before the black man. So, what? Clean what is our unique honor? Hey, I want to welcome my daddy, the chief launcher of today, presiding elder, Oso. Most High God,
for his faithfulness. Thank you.
Daddy,
kasi aso loju ekun. I want us to unfurl this tape so that everybody can see what's inside. But I want to open this thing with 50,000 naira. 50,000 naira. But we are going to go to that. They come out with a waste time. They come out with a waste time. Ever been bad, they want to put that. They want to come out with a waste time. Shake cash, I'm going to be in my father. My father. Okay. Everyone pick up now, waiting. Everyone pick up now, waiting. And just slow down there. And see, I'm not getting home for the moment. Daddy was clever from the profession today. Profession today. Profession today. Let's go on you. Let's go on you. I'm not afraid of the dark.
kéèyàn tó rí abọ́ gbé jáde iṣẹ́ ńlá ni o. Ẹjọ́ gbogbo tá a bá ní ẹjẹ́ ká fi ràn lọ́wọ́. A ṣe kíní nítorí ó bọ̀ sórí ìjọba ọ̀run, ṣùgbọ́n ìjọba ọ̀run kọ́ nífẹ̀ẹ́ máa jẹ́ ńlé o. Ẹjẹ́ a máa rántí rí àrò ẹ̀ náà. I want to start with my chief launcher. Bàbá ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àbúrò máa dárúkọ. Ìgbà tí kí n sọ pé lẹ́ẹ̀kan kí bàbá ti ṣe báyìí, wọ́n ti bá ṣe àwọn ní no. Tí ẹ bá ní méjì bàbá náà ayé yàn, kí ló tí ẹ ní ní àná ẹnukọ o. Èyí á máa ṣe bíi bílò káàkiri gbogbo ni o. Bóyá ọkọ tó jẹ́ ìgò lágbára ẹ kúrò nípa yìí. Ẹ bá mi lọ sí bàbá wa yìí. Wọ́n ní kọjú ọlọ́jọ́ lọ. Ẹyẹ kó máa ṣàjẹ́ kí máa ṣàdúrà. Ọkọ ayé ò ní pa ọ̀rọ̀. Wọ́n ti wá ní àìní kò ní jẹ́ tiwọn. Wọ́n ní fi olówó àná. Wọ́n ní fowó pìtàn. Àwọn kan máa lọ pé nígbà tí mo yìí jẹ́ lágbájá kò ní jẹ́ pé ti yẹn. Gbogbo tẹ́ ẹ ti jùlọ kò ní jù yín lọ. Gbogbo omi tẹ́ ẹ ti wá mọ́tò ní ẹ nífẹsẹ̀ rìn nílẹ̀. Bó ti wá wù kẹ́ lówó tó ọmọ yá ní jù yín lọ. Ọ̀nà o. Àdúrà máa wá sórí mi. Bàbá ẹ ní kọ̀ ìbànújẹ́. Ṣé máa pè lówó àjọ? Kí ni gan-an? Èmi náà bá ní àwọn àtọ̀kọ́ lè. Gbogbo tí mo ṣe náà torí ó wà ní mo ta àwọn gbogbo àdúrà yẹn náà ó wà. Ẹ bá ọ̀fẹ́ nígbà là, owó la fi mú wá tẹ̀yìn wá. Àwọn tá a mú tẹ̀yìn wá, owó la fi mú wá fún yín. Ọ̀fẹ́ nígbà là, owó ni kẹ̀kẹ́ ìrìn. Ẹ ṣe gbọ́, èmi sáà fọmọ kan báyìí wò. Dádì wa, àfẹ́ náà ni àbọ̀ wọlé ti ṣe dáadáa fún wa o. Ṣùgbọ́n kò kí pọ̀ jù. Orí ò kí pọ̀ jù tí ò bá ní tólókù. Ibi tẹ́ ẹ ti mú ẹ̀yin náà, ẹ ní pọ̀pẹ́ mú kọ̀kọ̀. Àbùdí tólókù, mo lè gbó 30 fún yín, mo lè gbọ́ 100 fún yín. Ẹ bá lè fẹ́ sí ẹ̀yin lẹ́yìn lẹ́yìn. Mélòó ni kí n tó wá sàn? 10 copies. $10,000 ni copy copy. Agbára lọ kàn yín. Bẹ́ẹ̀ ni láàá ti gbọ́ sọ ẹ. Ìgbọ́dọ̀ sọ jáde. Tí bá sọ ọ̀pọ̀ tí bàbá fún wa jáde. Abúlé ìgbàlà wà. Wọ́n lọ búlọ̀ kúrò àìlójú ọ̀nà bẹ́ẹ̀. Ẹ bá mi pàtó bàbá ìjọ. Ẹ bá mi pàtó ọ̀nà fún ọ. Mi ò ní dárúkọ owó kankan níbà ilé mi. Kí ẹ pé 1,000 mi ò ní dárúkọ ẹ̀. Ẹ bá fún 1,000 wọn pàtó àti bàbá fún ọ. Mo kọ́ mi sọ̀rọ̀ ni o. Dájú àbúrò mi kí n kó wá sà. Sáà, ẹ yọ kọ́ máa tẹ̀ fún mẹ́ta. Ẹ lè fẹ́ fáwọn ọ̀rẹ́ yín náà gbẹ. Ẹsẹ̀ àtẹ̀sù yín náà lè kan. Kọ́lá máa wù mí o, ṣùgbọ́n kò wọlé dáa. Ẹjọ́ nìkan mo wá rò tẹ̀. Dádì wa mélòó ni kí n fún wa? Méjì. Ẹ bá mi pàtẹ ọ́búrẹ́lì. Ìránṣẹ́ ọlọ́run, ọlọ́run tún fowó lẹ̀. Kò yí sí o. Praise ọlọ́. A máa pa wá bọ̀ ní ilé mi. Ojú àti èso àtàwọn ránṣẹ́. Méjì. Ok. Ṣé mo ń jẹ́ ọkọ̀ gbọ́jẹ́ sà? Ẹ bá ti pàtẹ ọ́fún dádì. Mélòó ni ká bọ́ wa? 50,000 ni máa rọ̀. 10,000 ni mo ń tẹ ọkọ̀. Bẹ́ẹ̀ni sà. Ẹ bá ti pàtẹ ọ́fún wọn. Ẹ ṣáàdì pàtẹ wọn. Wọ́n ìgbà pa bẹ́ẹ̀ inú ẹja máa pápá tó kọ. Bàbá mi ẹyin ló kọ̀. Ìgbà yìí máa rọ̀ yín lọ́rùn lágbára ọlọ́run. Àsìkò Tinubu yẹn máa retí ń ṣe. Láìpẹ́ wá fi mínísítà lọ yín. Mínísítà wá fi lọ yín láìpẹ́. Ẹ̀mí ló sọ bẹ́ẹ̀ mo dẹ̀ sọ síta. 20,000 ní sà.
Yeah.
ni wa. Mo mi wa. Mo mo ni wa. Thank you.
Yeah.
Yes. Brother Oluwa Akidairo. Christiana. Thank you very much. Thank you very much. Thank you very much. My God, my master. Yes, thank you. And all band members. Because they never wanted to wear it, but at the same time, thank you. Thank you. And to my brother. The stubborn man. I'm sorry. Ajani Ko. What did that say? You know that say it's in the life. And it was a sample of I pity you. God will arrest me back in Jesus' name. Thank you very much. Get your love, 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 get
dàpọ̀ tí ẹ̀mí mímọ́ kó sọ kalẹ̀ kó ràn wá lọ́wọ́ kó tì wá lẹ́yìn láti ìṣiṣẹ́ yìí àti títí láíláí. Olúwa ìwọ́n ọlọ́run wa má ṣe jẹ́ kí ènìyàn tó borí. Olúwa ìwọ́n ọlọ́run wa má ṣe jẹ́ kí ènìyàn tó borí wa. Olúwa ìwọ́n ọlọ́run wa má ṣe jẹ́ kí ènìyàn tó borí wa. Olúwa ìwọ́n ọlọ́run wa má ṣe jẹ́ kí ènìyàn tó borí wa. Olúwa ìwọ́n ọlọ́run wa.